Buhari, come here. Oshisco government. Why are you guys after Sunday Igboho? Let me tell you. Boya lemon. Lọ́wọ́ come there everybody head. If you eventually or mistakenly put fire, the popcorn will come for everybody head. My dear, you go pass NSAS on. Anywhere ni gbolo shini. You can't go after bandits. They go after our terrorists. You are going after Sunday Igboho. Arresting on Sunday Igboho is just like there's a blade you have to get. Wham! When I go here. Ni wotan. Kí ni mo sọ fún yín? Ni wotan. Lọ gbé Sunday Igboho. Nigeria is already sitting on the gunpowder. Arresting Sunday Igboho or kidnapping Sunday Igboho will boom everything. We don't have any gumu gumu. Àwa ò ní gumu kankan ní southwest. Tó máa gba ransom lọ́wọ́ wa fún yín. We will not allow you to kidnap Sunday Igboho if you try it. Wallahi talai. Ẹ fẹ́ fi gbe màlúù jẹ bread agege ni ẹ ní jẹ tán. Kó fún yín lọ́wọ́ bọ̀ tútù sí gan. Ẹ̀mí yín ò gbé. If you try any fucking nonsense with Sunday Igboho, ọwọ́ yín lẹ fẹ́ fi ṣera yín. We are waiting for Buhari to let us go in peace. Ọmọ Yorùbá àyà wèrè o. Àwa ò dẹ̀ kì í ṣọ̀dẹ̀. Olórí burúkú ni yín ni. Èyí wọ́n sọ pé wọn ò ní ṣépè. Ẹ máa dẹ̀ kórí burúkú yín wá báyàn. 300 girls, 300 students, female students have been kidnapped today, February 26, 2021. Buhari are not doing anything. And those stupid DSS, wọ́n lọ jókòó, wọ́n lọ dúró sí títì. Ẹ wo suicide mission ni wọ́n rán yín. Wàláhì ìgbẹ́ màlúù náà ń bù sí bread agege fún yín. Ẹ ní jẹ tán. Kó fún yín lọ́wọ́ bọ̀ pẹ̀lú ẹ̀. Fún ẹ láyà yín ẹ ní jẹ tán. And ẹ̀yin ìyàwó sójà, ìyàwó DSS, ìyàwó ọlọ́pàá, before your husband go on suicide mission, tell them. Because any suicide mission, don't fún wọn, don't fi lọ any suicide mission. Tell them, Corporal A, tí bandit pa, kí ni Nigeria government ṣe fún? Sergeant B, tá mo bá pa, kí ni Nigeria government ṣe fún àwọn family ẹ̀? Àwọn tí wọ́n pa ní NSAS, kí ni wọ́n ṣe fún wọn? Nigeria police, Nigeria DSS, Nigeria soldier, àbí kí ni wọ́n pè yín? Ṣé ìlọ́pọ̀lọ́ tó yẹ kẹ́ rò ni? If they give you suicide mission and they say Nigeria government send you to your early grave, my dear, all those people don't pay ni bloody civilian ládùúgbò yín, wọ́n máa ṣèyàwó ẹ̀ di sex toy, wọ́n máa kó fún ni. Kí ni mo sọ fún ẹ, wọ́n máa kó fún ìyàwó ẹ̀. Your colleagues, wọ́n máa kó fún ìyàwó ẹ̀. Both military àti tí ò military, even get mad àdúgbò yín, a kó fún ìyàwó ẹ̀. Àwọn ọmọ ẹwà dìnà entity ládùúgbò. Àwọn ọmọ adi nuisance, wọ́n máa kiri pure water. Àwọn tó ń kiri pure water tí kò sí agbára fáwọn òbí wọn, mi ò bú wọn o. Bẹ́ẹ̀ tí wọ́n, ó kúkú múgùn ló kúkú sàrà. Èló wọn ní salary tí wọ́n fún ẹ. Èló ní Nigeria government fẹ́ ní salary tí wọ́n rán ní suicide mission. Bẹ́ẹ̀ tó lóye Sunday Igboho ẹ̀ṣẹ̀ mi o. Ọlọ́run ọba ẹ̀ṣẹ̀ mi. I need the exhibition places, more exhibition places ní ilẹ̀ Yorùbá. Yeah. At least ẹ wá bọ́ṣọ sílẹ̀, kí ṣàwọn ènìyàn bọ́ṣọ sílẹ̀ fún náà. Àwọn kíní yẹn kéré náà. Tẹ́kọ̀ máa sọ fún wọn pé ó yá, jókòó síbẹ̀ yẹn. Wọ́n lè jókòó sí express, wọ́n fẹ́ kírun lẹ́spress, wọ́n jókòó sí express. Kẹfì lọ kẹfì dé. Ìtú bá ṣe láti dìde nínú wọn. Kídìí ẹ̀ máa jẹrà mọ́lẹ̀ lẹ̀. UN gan gbé plane ọmọ àwọn wò wọn. Exhibition, wọ́n ti di exhibition place nìyẹn. Ó ti di history nìyẹn. Àwọn tó wá fún tourist lẹ́yìn tó bá ti gba Yorùbá nation. Ọmọ níbi tí ìdí àwọn ṣe sójà kan jẹrà mọ́lẹ̀ lẹ̀ sí nìyẹn. Ẹ ṣe nǹkan tó dùn mí o, kì í ṣerú àwọn yẹn. Ẹmọ ẹ̀dẹ̀ ṣe ẹran bí tòrẹ̀ wá, ṣerú àwọn yẹn ni. Àmọ́ ẹ̀yin náà ẹ fi tàbí àmọ́ sí ni. Tó tẹ́ bá fi tàbí àmọ́ sí ẹ̀kẹ́ ní kọ́ńtò kò sí express ń bẹ̀ yẹn ni. Bàbá Lai Mohammed ẹ tún gbẹ́nu yín wá síta o.
kẹ́ni wọn dènà dé Sunday Igboho ṣe pé tí wọ́n ti fẹ́ parọ́ kan èyí náà máa rán wa èmi dẹ̀ mọ̀ pé kò sí àlejò tó wọ ìlú ni tó nà ká sàrẹ́ àfọ́jú ó lọ́wọ́ onílé nínú o gbogbo ọmọ Yorùbá tó mọ̀ pé Sunday Igboho máa kú onílé tó mọ̀ pé Sunday Igboho lọ gbọ́n àgbọ̀nà Google Maraji tó fún wọn ní information tálálẹ́ bá ní kó da fún yín aláwọ̀ oníjẹ́ kó sàn fún yín tálálẹ́ bá ní kó sàn fún yín ọlọ́sàn oníjẹ́ kó gbà fún yín tọ́sán bá wá gbà fún yín alálẹ́ ó máa fọwọ́ yín ṣe miss call ni ẹni wá lára o ẹ ti ẹwé agbẹjẹ mọ gbọ ẹwọn ìwà tẹwà nídìí ọ̀rọ̀ yìí gbogbo ẹwọn ìwà tẹwà nídìí ọ̀rọ̀ gbogbo yín la mọ̀ but àwa ò ní fi ṣe gúnmù o even if you like any come and meet me I will talk to Buhari on your behalf we don't want anybody to talk to anybody on our behalf we don't want any gúnmù or gúnmi or gún anything we don't want any gún anything in Yoruba land I will fuck anybody who gún anything in Yoruba land you guys just leave us alone wọ́n sì pè fún yín àbáyé ń ṣe yín ni boy cannot go after that bandit he's going about àgbáyà ọdẹ àgbáyà burúkú.